السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. رنقا ولي الله تيودي أغنى ولي تيانقني شيخ أحمد التجاني رضي الله عنه. شيخ أحمد التجاني أجاني تي النبي صلى الله عليه وسلم توفني أولتي ودواراري ni gbati ori annabi lojuna Sheikh Ahmed Tijani awa pelu Olorun re ni ati igba ti ati bi awa ni omo kekere ilu ti abi sinu won pe ni Ainamad ko to di pe won ka kiri ko to di ero fast origina nipa ati ma waima ṣùgbọ́n láti nǹkan bí ọmọ ọdún méje ni Sheikh Ahmed Tijani ti ha Quran lẹ́yìn bẹ́ẹ̀ ló wá bẹ̀rẹ̀ sí tọpa àwọn ọ̀nà ìmọ̀ gidi kíkákí. Sheikh Ahmed Tijani ó sin Ọlọ́run ní ẹ̀hìn ìgbà tí ó kó àwọn ìmọ̀ jọ tó sì ti di ẹni tó nìyẹn ojú ọ̀nà àwọn ẹni ńláńlá tó síwájú ẹ̀ nínú àwọn wàlí yìí àti ìgbọ́wọ́ tí orí ọwọ́ gbà ní ojú ran nígbà tó rí ànde bahama ní ọwọ́ wíìdì yìí àgbà fún bẹ́ẹ̀ àgbègà bẹ́ẹ̀ níbi pé Sheikh Ahmed Tijani nínú àwọn ọláa rẹ̀ ní ìgbà tí ó sùn ó rí ànde bahama ànábì ń sọ fún pé ohun tí wọ́n Sheikh ń bá ń fẹ́ èmi náà fẹ́ ohun tó bá tẹ ẹ lọ́rùn ó tèmi náà lọ́rùn. Bákan náà ẹni ìfi Ọlọ́run la sí ẹ wọ Sheikh Ahmed Tijani sì máa ṣe àdúà sì máa ṣe agbẹ́lódò Ọlọ́run débi pé gbogbo ohun tó ń bá ń tọrọ èmi náà wà láti máa ṣe àmì Adé Bahama sọ fún bẹ́ẹ̀ lójúra. Sheikh Ahmed Tijani ọwọ́ bẹ̀rẹ̀ sí ṣe àdúà ìgbà tó ń ṣàdúrà ànábì ń ṣe àmì bẹ́ẹ̀ náà lójú ran débi pé ànábì ní kó kẹ́ nǹkan sí kó fi adé dé àdúrà náà lórí ọwọ́ kéwọ́ dùhà ìgbà tó kéwọ́ dùhà débi wọlé sọ́wọ́fà yọ̀ tí kàrà búkà pátárdà ànábì bá parí ìyókù nípa báyìí ṣẹ́ẹ̀kì náà kí nìyẹn ti ẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ nípa rẹ̀ tìfẹ́tìfẹ́ kódà kọ́mọ̀sí lójú ọ̀nà rẹ̀ àkọọ́lẹ̀ tá a kọ nípa ọ̀rọ̀ ẹ̀ ni pé eriri láti tú ẹni náà láyé àtọ̀run yàtọ̀ àwọn ń sọ báyìí pé ewùfù ní ìjẹ̀mí àyà ti ń ti ubi ṣe ìtìjáni ewùfù ní ìjẹ̀mí àyà ti ìwúbi sheikh tijani òfin ní jẹ́mi àhàyàtì ìfihúbi sheikh tijani òfin ní jẹ́mi àhàyàtì ìfihúbi sheikh tijani. Ẹyin jọ ojú ọ̀nà wíìdì tijani mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ sì kú oríire ètò rẹ̀ nínú oríire ari baba gbójúlé ààrẹ ni tó ṣe é tẹ̀lé ẹni tá a máa tẹ̀lé tí kò sí ìbẹ̀rù ní ayé àti ọ̀run ni Sheikh Ahmed Tijani ẹ̀dílẹ̀ ńlá ẹni òfin ní jẹ́mi àhàyà àti ìfihúbi sheikh tijani òfin ní jẹ́mi àhàyà àti ìfihúbi sheikh tijani. Ohun tí àfa yìí rí ń bẹ̀ ni pé òfin ní jẹ́mi àhàyà ti ìfihúbi sheikh tijani òfin ní jẹ́mi àhàyà ti ìfihúbi sheikh tijani. Èmi ó lo ìgbésí ayé mi gbogbo lọ́sọ́tòru mi gbogbo àsìkò mi ọdún mi oṣù mi ọjọ́ mi tí ń bá ṣe láyé níbo ni mo máa lò ó sí pátápátá ìní lọ síbi kan bí ìbáṣepọ̀ ń bí ìfẹ́ Sheikh Ahmed Tijani ó sì tọ́ bẹ́ẹ̀
inna tijani tajun la nasira lahum allahu sharafahum fi inna wa wallahum inna tijani Sheikh Wamadi Tijani tajun ungalade adegani ti o sade kan to sumo ti e ma la nasira lahum kusi egbe apejuwe fun Sheikh Abi Ade re na Allah sharafahum fina wa wallahu Allah sharafahum fina wa wallahu Olorun gan lofo are fi sheu dara fun gugu awa muriri ta wa leyin re wa wallahu o si gboye fun pe mo so da ino la ta se sheu sheu ti a wi yi gugu imoloma oko gugu majo awon la re ayi ko ti ri anabi loju ran mi lu ka tan pe ni Tunus anabi wa so fun pe sehu ti esadua belon ki ri alekun ma sele gugu n to ba se fe ko lo ma se anabi le mi o ma se ami Sheikh on sadua on stamina anabi ni o ke nkele ki lo kele suratu duha ma to debi sura na bismillahi rahmani rahim wa duha wa layli idha faja ما ودعك ربك وما كلا والآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضابا فهدى ووجدك عائدا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ndi wala so fa ya kika na buka fatadha sheikh duombe anabi la igbo ba hun anabi wa ba pari yoku wala so fa yu'tika rabbuka fatadha bayon ni ande muhammad ma sami gbogbo nto ba si toro olohun o se fun de bi pe nto menu kan a tun pe ko olohun o se yo si si gbogbo nti oye olaye lorun olohun o ma gbe fun inu o dun pe ni jo ni gbeyan mo no la ta se fu sheikh nna ma pele ta se bu sehu leyin gba to de aye ori anabi lojuran o si ri lojufo be la anabi o ti simo o de anabi lojufo ti anabi o sa pamo fu oju re ti sheku nri nje ati ole so kodo ko ma je pe ni ramadan ma ni muhammad sheikh ahmad tijani eni to se to ba ni ọgbọ wọn lọdọ anẹbi gbogbo ọjọ ayé rẹ àti àwọn ìgbà tó lò jìjísẹ anẹbi náà lọgbẹsẹ lé a lè fẹ sọ pé lè nì mọtímọtì rẹpọ ń bẹ láàrin òun sí ọlọrun mọ débi pé àfa kan wa sọ fún wa wọn ni wà á tẹra ká yẹ ń sànù fi bí ní gáyà tán وَهَلِكَ لَكَ الْإِنسَانُ فِي دِينِ غَايَتَانِ إِذَا أَكَلَكَ رَجِتُ النَّبِيَّ مُحَمَّدًا وَتَرَكَ الْإِنسَانُ فِي دِينِ غَايَتَا njẹ bí ènìyàn bá ti lè sọ pé gbogbo ọ̀kankan mi àti kọ̀rọ̀ mi kò sẹ́ni tí mi máa fẹ́ fi tẹ̀lé mi ìṣesí mi àfúnsí ọlọ́run òní mo fẹ́ máa ṣe jẹ́ mo fẹ́ máa kọ́ṣe rẹ̀ a lè ṣẹṣẹ sọ pẹlẹ ni ó dín kíní kakù níbi ẹsẹ bó ṣe pé mọ kò dín kankan kù ní káwí wọn á yí gbàrà kàlí ìsànù fìdí ní gáyàtà
إذا كان كالدت النبي محمدا شيخ لن يبطف لي القرآن أوادي أما يتوتينكو أما ميما أن هايها أن كوكيكو wọ́n èèyàn bá lọ sí kìtìbó ọ́ ń sọ fún wọn bí màá ní àti dá lójú tó bẹ́ẹ̀ lélẹ́gbẹ̀rún èèyàn kálukú máa béèrè tí ẹ̀ wọ́n sì máa fún wọn lésì kò ní dààmú un wọ́n sì ń lọ ọ̀dọ̀ séwù bẹ́ẹ̀ séwù ahmed tijani ní ìgbà tó parí àwọn kùránì rẹ̀ tó kọ́ tó há ọ̀wọ́n á padà lọ maka ọlọ́sẹ̀ hajj ẹ̀yìn ìgbà tó ṣe hajj tán ọparí iṣẹ́ hajj ọlọ́sùn madina ọlọ́rí àdé muhammad ó dìde sàárì ànẹ́bì ó ṣàṣàlátù ọpẹ́ ńbẹ̀ ó sọ gbogbo ń tó fẹ́ sọ àmì tá a fi hàn látọjú rán níbi sàárì ànẹ́bì náà ni pé a ti gbà fún ẹ ṣé habatu tijani àfa wa táǹkù ní tayib aṣẹ́kù tayib aṣim mufti sudani tijani yìí tàrí kọ́tàn ó ń fẹnu lé ọ̀rọ̀ rẹ̀ fún wa níwọ̀n bàbá yìí aṣùmùsù ilmi ẹ̀rẹ̀fà ti hì wálé ẹ̀rẹ̀fà ni tàlà á ti lé àṣẹ kìhà ẹ̀múdi ẹ̀ẹ́dẹ̀rẹ̀fà ni àfa ayélujúrin tàmí ní tàlà rẹ̀ á àmùsí ìhùdí jawahiri tijani àmọ́ àdìhì èsùrù sàmáyé tàná sáfà fìlì ubú kídà rẹ̀ bàtà ní alẹ́ akéwání àmọ́ àdìhì bùsírà àtúnṣàfùlẹ̀ tó yíbi ní mùtàṣà wíwí ní mọ̀wáàdìdì ní ìhẹ́sání àmọ́ àdìhì nàfà àtúwà fatimani àtà mọ̀tà àrídà ẹ̀ màwà àhìbì ńlá hàmáni àmúdà kìtà abẹ̀lẹ̀ fàtì ìfàdàmà inú hun bíbáyà ní sílẹ̀ tàní kẹtì ń tẹjáni. àlfà yìí ó làṣẹṣẹ máa sọ̀rọ̀ séwù mọ́ bí àwọn látàṣẹ fún lẹ́yìn lọ́run bó ti rí bó ti hàn tó níwájú ọlọ́run gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ní oòrùn àti òṣùpá bó ti rí ni ṣéwù náà ni òun ni oòrùn mímọ̀ òun ni òṣùpá rẹ̀ tá a sílẹ̀kùn rẹ̀ fún payá àti ní mímọ̀ nípa ọlọ́run àwọn òòrùn wọ̀nyí tàlà ádílé àṣẹ kẹhà rẹ̀ múri ẹdẹlẹfà ni wọ́n yọ pẹ̀lú tó jẹ́ pé ní ó ní wọ́n lò náà lẹni tó wà lójú ọ̀nà ṣéwù ẹni tó ṣe pé lo gbogbo ẹ̀mí rẹ̀ síbi pé kódà kó hun tó síbi ọ̀nà ṣéwù gẹ́gẹ́ bí mímọ yìí ọlọ́ta àti fún ṣéwù òfin ní jẹ́mi àhàyàtì ìwú bí ṣẹ́yìn tìjáni òfin ní jẹ́mi àhàyàtì ìwú bí ṣẹ́yìn tìjáni òfin ní jẹ́mi àhàyàtì ìwú bí ṣẹ́yìn tìjáni gbogbo ìgbésí ayé tèmi máa lọ síbi ìfẹ́ tó ṣéwà mẹ́ta tìjáni afara idudori nsami tala ala at amusi ihudi jawa iri tijani kila ti ẹlẹ maa sọmbi ọrọ ṣe amẹ tijani afara idudori nsami tala ala at ṣéwù náà ni àwọn góòlù alúlù tó wọn tó lówó lórí èyí ti ń ṣe yànyànyàn tá a wá lọ fi ṣe ọgbàrà àtúwọn fi ṣadé ṣé tijani náà ní jẹbẹ nípa eléyìí àwọn ọlọ́ta aṣẹ́fún séwù ọlá tó dókè tó délẹ̀ ńlọ́lá rẹ̀ náà oríire wa tá a kíra wa wa múrí bí oríire náà ọlọ́njọ́ bá wa kalẹ́ ká jẹ́ pẹ́ láyé kó fi dọ́run má jẹ́ àpadà sí igbó ọ̀sẹ̀ lẹ́fún alẹ́ yìí oríire náà ọlá kwanazim ọlá fatiha bisimilahi rahmani rahim alhamdulilayi rabbili alamin arrahmani rahim maliki yawmiddin iyyaka na'budu
وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بسم الله الرحمن الرحيم استسقي لك جنين قرر شيخ أحمد التجاني رضي الله عنه شيخ مبام ورطا سيكون له دبي كني تفتروا أتيوكو يبني باري أتيومدي أتيابا Ọlọ́run fọ́rọ̀ rẹ̀ ká ní ọkàn gbogbo ẹnikẹ́ni tí wọ́n fi mọ̀ pé ṣéèkù ń bẹ ẹ̀pà tọ́lọ́run. Ìkánná àwọn ìjọ rẹ̀ wọ́n tún wá sọ tí ó jìnà sí wa nípa ọ̀rọ̀ rẹ̀ fún wa kó lè di tó súnmọ́ wa. Tá a bá tiẹ̀ ní ká máa wádìí nípa ọ̀rọ̀ ṣéèkì tìjáni ká sì mọ̀ ń pẹ̀ láti sọ. Èyún jẹ́ fọ́sọ̀yà púpọ̀ tó múra lọ́nà rẹ̀ nípàlú àìní ẹ̀ dáadáa tó o sì káàárẹ̀ tó o sì ṣe wíìdì níṣe bọ́ bá ṣe máa fi lẹ̀ tó dúó bọ́lọ̀ tí dá dúó kọ́ ọ̀mọ̀ nípa rẹ̀ kó lè fọ́sọ̀yà kó lè ṣàlàyé nípa rẹ̀ nǹkan tó dáa ni. Ọ̀kan nínú àwọn jẹ̀mọ́ rẹ̀ ń sọ fún wa báyìí náà wọ́n máa kéwọ́ ẹ̀. وتجاني في علم تفاسير كالبحر وتجاني في بر لك أيت سابخ وتجاني في بر لك أيت سابخ وتجاني في علم شريعة سحبر وتجاني عصى المكرمات جميعها وفاك الورى في العلم والسود والصبر وتجاني دروس للنام وكلهم له يلجون في المهمات والبير شيخ احمد تجاني وتجاني شيخ تجاني سو ازي ان تابت بيا تدولون فوني تيسي توا وجاهي afọlápalẹ̀ wàràfà àti afọnigíga wàtíjáni ìfàlímọ́lẹ̀ agbáni yuwa nílẹ̀gáyé tíjáni yìí ọ̀gá lẹ́yìn lọ́rùn bọ́bárẹ́ni bí rẹ̀ yóò máa bá bẹ́ bí ó sì rí kò mí. Wàtíjáni sù ẹ̀mí wàhílmi wàràfàtì wàtíjáni yusin ẹ̀mí wàhílmi wàràfàtì وَتِجَانِي يُسُوْ عِلْمٍ وَعِلْمٍ وَرَافَةٍ وَتِجَانِي يُتَوْدٌ شَعَامِخٌ عَلِمُ أُمُّكُرٍ تِجَانِي تَعْوِيسُ عِلْمٍ أُنِمِ مَغَانِ كِسَابَ وَحِلْمِ أُنِسُرُنِ وَرَافَةٍ أَنْ يَدَادَ لَنُنِ وَتِجَانِي تَوْدٌ شَعَامِخٌ عَلِمُ أُمُّكُرِ وَتَوْوَ لَنَا لَتَوْحَ ọdọwọ rẹ kọ mú erípa nípa àwọn ipa wọnyí tìjáni tààrí tó dùn gan ni òkè ṣáàmìkù tó ga rororo áàlìmù àfáàní mọkùrí a máa kọ́ni bá a ti kéwú a sì máa kọ́ni bá a ti tú. Wọ́n tìjáni fílmì tẹ̀sán fìlẹ́mọ yóò ká wọ́n tìjáni fílmì tẹ̀fàṣín kálí bahari kálí mọ̀ pẹ́ni. Gbogbo nǹkan ẹ̀sìn lọ́nà ṣéwù kìí ṣe pẹ̀lú agídí kìí ṣe pẹ̀lú àrúnmọ́ bẹ́ẹ̀ ni kìí ṣe pẹ̀lú àìmọ̀ nkankan. Bọ́ọ̀bájọ́ ní wíìrì bí bọ́ọ̀bá mọ̀ faradẹ́ni tọ́ mọ̀ mọ́ pé mò ń ṣe tèmi kálukú ló ń ṣe tirẹ̀
pẹ̀lú ìmọ̀gidi níṣẹ́hù ló fi dáa tó dáálẹ̀ wọ́n ti já ní fi ilmi tasawufi ìjà ní kọ́ lẹ́yìn ìgbà tó mọ àwọn ìmọ̀ fáàhìrì ó tún mọ bàtì ní lọ́wọ́ agbóyè nípa ìmọ̀ tasawufi lọ́mú yóò ká sí ọ̀rẹ́ mi kan fi ṣe déédéé rẹ̀ wọ́n ti já ní fi ilmi tafasí èrè kalẹ̀ bahari nípa ìmọ̀ kámọ́ tó alukura hánì náà bí ọpọlọ rẹ̀ ti pọ̀ tó ń pa ẹ̀ ó dàbí ibùdó wọ́n ti já ní fi ìbàrẹ̀ rẹ̀ ká ayíkì sábì hun wọ́n ti já ní fi ilmi ṣẹ̀rì àti sun hadari ṣẹ́fọ̀ àmọ́ ti já ní sábì hun fi ìbàrẹ̀ ká ayíkì nípa ìmọ̀ kátú tíra báyìí ni tíra wí kánà ọ̀pá yìí ti nípa ìmọ̀ ǹjẹ́ wọ́n mọ̀ tó tún wí lábẹ́nu lẹ́yìn yìí tá a tún yìí tó ń pè ní ilmi àkíkà ìgbẹ́ níbi ibùdó rẹ̀ ni wọ́n ti yà ẹni fi ilmi ṣẹ̀rì àti sun hadari bí ìmọ̀ sàríyà náà lọ bá tó bá lọ dọ́ ẹ̀ ṣé àmọ́ ti já ní ti ọ́ ti wà wọ́n ti já ní àtàrí mọ́kìrún mọ́ àti jàmí àhá wọ́n fà kàlẹ̀ wàrà àfẹ́lẹ́ ilmi wàhán sóde wà ṣàgbọ́nì ti já ní ta wí ńkọ́ àtàrí mọ́kìrún mọ́ àti gbogbo ti ń jẹ́ wọn ọ̀wọ̀ ohun orí ọlọ́run èyí tí wá ní àtàtàgbọ́ọ́rọ́ tí nǹkan kan yẹrẹ bu rẹ̀ àṣàjàmí àhá ọwọ́ rẹ̀ tẹ gbogbo ẹ̀ ó kó gbogbo ẹ̀ jọ sọ́kò rẹ̀ wọ́n fà kàlẹ́ wàrà àfẹ́lẹ́ ẹ̀rìn mẹ́wàá sóde wà sábúrí wọ́n fà kàlẹ́ wàrà ṣé àbá ti já ní ó borí gbogbo ẹ̀dá tílílìmì nípa ìmà wàá zúdì káráyé sá kámáyé kínkínní wà sábúrí káàrún mọ́ra nípa ẹ̀sìn ọlọ́run bá ń farada bí nǹkan tí ọ̀tẹ́nilọ́rùn bá ń farada ni àbí ká sì ṣe sùúrù nípa ohun tí dùnmọ́ni tá a sì jẹ̀bi ọlọ́run bẹ̀ ká má débẹ̀ gbogbo ẹ̀ níṣẹ́ àmọ́ ti já ní gboyè wọ́n ti já ní ìdáhùn sún nílẹ̀ àná mi wà kó lukùn lọ́hù yálìjà òhùn náà fílmù fi máa tí wọ́n gbọ́n rí ṣé àmọ́ ti já ní lọ́hùn sún nílẹ̀ àná mi òun gan ni gúúsù àpẹẹrẹ ọ̀nà ṣe ni fáwọn ẹ̀dá débi pé gbogbo àwọn ẹ̀dá ìgbà rẹ̀ àti tí yín tó ń bọ̀ lẹ́yìn tiẹ̀ yìí sí ìdìgbà míì lẹ́jọ òun ẹlẹ́hù wọn rẹni farati ẹni ọba lọ́dọ̀ rẹ rẹni farati fìlímọ́hìn mọ́tì gbogbo bùkátà tí kaláyà wà béèrè àbí nira káfẹ́ fa ọ́ kani. aláfàbí àdá sheikh sadi tamasakun warudu nufun sátàtàgìrì ha kabi sẹyìnrì. ẹlẹ́ jẹ́kí n bá ẹ sọ̀rọ̀ sáàbì ẹ̀yin jama mi wọ ọ̀rẹ́ mi jẹ́kí n bá ẹ sọ̀rọ̀ fẹ́bi ara sẹ́ẹ̀kì tàmísẹ́kù àfa yìí ni ẹ lọ dì mọ́ sọ wà ní jọ́nà rẹ̀ mo sì yẹ̀yẹ́ mbẹ̀. warudu nufun sátàtàgìrì ha kabi sẹyìn kí a sitirai kẹrun kparun sẹyìn kẹtàrí ẹ̀mí yín kẹtìrí rẹ̀ sójú ọ̀nà yìí láti yẹn ní bó ti yẹ kárí tẹ̀pẹ́tẹ́gìlì hàkà bí sẹ́yìn kódìpá mi náà ń lépa òtítọ́ kí kódìgbámúsíkún ohun tá a fẹ́ lò ń bẹ̀ láti máa rìn pẹ̀lú ẹ̀. kò sí irú wọlé àtàrí fi wọn ta ha fásun wọn á dàbí fi nfa ta mi lù yá sàwẹ́lẹ̀ hajjọ́rọ́ wasiruwa la asarihi wata fasun wa adabahu balta amilun ya sawala hajar wasiruwa la asari awa dore wa muridi muka dam lojo ni muka dimu ni muridi ni murabbi ni murabbani mutarabbi ni mutaqaddimu ni gbogbo to le baloye lona sheha matijani odowore síru àlà àtàrí bí wọ́n bá ti ṣe ṣe ní kẹ́ẹ̀ṣe sọ́ra ń bi àdáálẹ̀ sọ́ra ń bi tinubu mi ni mo máa dáálẹ̀ ni mo máa ṣe wọ́n bá ti ṣe ní kẹ́ẹ̀ṣe bàtà afásù ẹ̀sọ́ra ẹ̀fura wà á dàbà ó bàtà àmìlú yá sáwẹ́lá hajjọ́. ẹ̀yin tí ń bá sọ̀rọ̀ tẹ̀rí làákà yìí tẹ̀ gbọ́nugbọ́lódé fẹ̀tàmìlú wà á dàbà ó fẹ̀tàmìlú àwọn ẹ̀kọ́ rẹ̀ yááyì rẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe ń rìn bó ṣe ń bẹ̀rù ọlọ́run bẹ́ẹ̀ ni kẹ́yìn náà gbẹ́sẹ̀ lé.
ولا تلجوا إلا إليه يا خبة إذا زمن صعب يخلي من الخير أحبتي جميع رامي وبرامي تولي جونا طريقة تجاني لا تلجوا إلا إليه شاوان بي أشدو لنيني أدو دا لا تلجوا إلا إليه بين كاكا كبادي أما شافراتي lo bi nkan kan kan mo bi isodo re on ta fa wi nbi ni pe gbogbo bukata re fola se wu to lodo olohun olohun wo la re yo gbo fun ngba to je ko na lori be lo se be biza faman sabe akhali min al khairi tori igba tori nta fi so bayi igba wo lo ma se farati igba le de ko ayi pada ba le sele asaba kon ni radie al khalija min al khairi ko safara ni pa daada nti wo fe se tawo ri oto fola se wu tore lori be ala tufta aktar al bilad wa jubtaha lama talitaqi aslan sabiha idha la khibrin la tufta aktar al bilad to ba le gbianju toro ki ka gogo awon olulu aye to si le ko jambe to gbabe to so si be to ori gbogbo ewo ta wallahi ma taltaqi o ni ba pade shabian bidhal habr ana ka ti o fe jo afa la la to nkun fun imo ta npe nsha ma tijani yi aslan bo ti wo le mo yamina bihi ma shimta hasnan ka usmihim ولا مكتعنا يمن في الله في الدحر مبورك الولون ما مبورك الولون نقرأ شيه ما شمت ما شمت وني ربوت ولنك جات من تنك ما شمت أسنان كأسني مريت دادا نقوت دادا تيري ولا مكتعنا يمن في الله في الدحر أجو ميوسي كسمي جينك كأكل ودا بشيخ متجاني nipa ti o ti simo padani padani yajura dhaila fakhara bihi wa man yakun tijani ja'alahu husabi fakharin padani pamiti ajura dhaila jekin daso mi boraki ma wo ko ti re nle fakhara ntori fari ti nse bi oro se am tijani ومن يكون تجاني يجاره انت شامة تجاني بجرب ملتي لي طبع بي خص بالفخر اتي ملي ياتو اتي سيبا اتي فن قاقوي لا ياتو راي فاري فنيت جوان زادني من وجبتتا وما عملت وما عملت عندك لجنابي الى غير mo wa try mo ba se wa ma ti ja ni gbe mo ba fira fani tu ji wa ran mo wa ra ibagbe mo ba se ladugo sadani min u gbetatan o tun iyan tun se kini o re tin fe lu mi ku yi to wa lara mi tele o tun salekun jijowu sisewu wa ma mitu anda kal jana abi lal gairi ijowu tin jowu yi ni pe na awon ara ti se wu nda tolo fi gba fun bayi emi na gbese le gigise re titi mi opada libi gbese le gigise sheku di gbogbo gbese aye mi fa adabi yabin yasid bi kuibihim usaidu jahara kama huwa fi sirri nto tun wa sele te je pari ke de tu mo dupe leri gbogbo ajamu ana alo ni gbese aye ọkàn ò ní mi láà mọ́ àwọn èèyàn tún tọwọ́ ọwọ́ mi gbọ́ bùkátà ara wọn ń tún rí séwù lójú fò ń rí lójú oorun nípa báyìí gbogbo ẹ̀yin mò rí di iṣẹ́ hàmí tìjání ẹ dẹ́kun ọdọwọ́ yín ọdọwọ́ wa má fẹnu jẹ́ lọ́jọ́ ní pẹ́tẹ́ ìjọ tí a bá ní àkójọ kan látòórí ọní sáwí kó o dúró dáadáa bó ti yẹ ká dúró sì béèrè ní tọ́ba bú ẹ lójú àdéhùn tá a ṣe nípa gbogbo mùrídi sáàmù tìjáni náà àdéhùn náà tí ó sẹni nípa àdúrà tí ń ṣe ń gbàtọ́rọ̀ ànábì lójú náà tí ànábì sì ń ṣe àmì
ọlọ́run dákun wọlé abẹ́ yá tara ṣéhùn náà ṣoríire ayé àtẹlkìyàmà a wà lójú ọ̀nà rẹ ni à ń bá wọn tó wà lójú ọ̀nà rẹ ṣọ̀rẹ́ àti ẹ̀ ń gbọ́ ni àti ẹ̀rá ni àti ẹ̀ ń gbọ́ jẹ́ ti ẹ̀ jí gbọ́ ni èmi náà ò ní ni àdúgbò tí ẹ̀ ní ni ọlọ́run ṣàjú gbogbo ṣe rí jálẹ̀ alákùnrin ẹ̀ṣẹ̀ mi alákùnrin àti ha. bisimilayi rahmani rahim alhamdulilayi rabbi alamina arahamani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين مع السلامة